ìrọ̀ tá mi ni kò pa wọ́n. Èrò ibi wọn kò dà lé wọn lórí. Ariwo ayọ̀ láwọn máa gbọ́ nílé tèmi. Ọ̀tá mi ló padà já sí. Ọ̀tá mi padà ṣera rẹ̀. Ẹni jẹ́ ọgbà tútù torí ayé mi ejò àbò ẹ̀fọ́n. Ẹni fìbí lórí mi back to sender ni kò fi ṣe. Orí mi máa gbàbọ̀dé. Má ṣe gbà láéláyé. Ẹ̀dá mi máa gbàbọ̀dé. Kò jẹ́ possible. Ẹni torí tí èmi dé wí náà. Ọjẹ́ tí wọ́n kọ́ ọjẹ́ tí wọ́n kọ́. Abọ̀dé yìí kú ọmọ mo kọ̀. Ìyẹn kìí ṣe tí oníbàwọ̀ kò ti sọ fún láyé mi. Abọ̀dé ikú ọkọ mo kọ̀ láti ṣokó láàbọ̀ ayé mi. Bóyá lọ máa ṣe. Bàárí kì í ṣẹ́gi bá ṣẹ́gi tiẹ̀ nígbó orí ara rẹ̀ ní ṣẹ́lé. Ẹni bá gbèrò yìí gbi sí mi gudugbẹ̀ ajá lé wọn lórí. Orí mi bọ́ bá fibi lọ má ṣe gbà. Orí mi kọ́ fa àìsàn àrùkiri. Lókìtì ọ̀gán bá ti jì orí ara rẹ̀ ló jìnì. Ọmọ tó gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ló fi nà. Ọmọ wọn ló ní ẹbí wọn ló ní. Má ṣe gbà bọ̀dé. Ẹ̀dá mi máa gbà bọ̀dé. Ayé bá fi lọ lọ́gbọ̀n jọ́ olú gbọ́dọ̀ gbà. Orí mi kọ́ àbọ̀dé yìí kú òjijì. Ewu ọ̀sán, ewu òwúrọ̀, ewu ìyálẹ̀ta, ewu ọ̀gànjọ́ òru kì í ṣe tèmi, kì í ṣe tìbí mi. Wọ́n bá fi lọ orí mi máa ṣe gbà. Ire loyún látàjù lé ọ̀run wá sáyé. Ire ni pín mi, mo mọ̀ yìí dájú. Ire ni pín mi, ire ni tèmi. Lówùrọ̀ sun àtàlẹ́ mi ní gbogbo ìgbà. Ire gbogbo, ire gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo lásìkò gbogbo. Ní gbogbo ìgbà ìpín mi ni. Ọ̀tá mi ló ní ìbànújẹ́. Ìbànújẹ́ kìí ṣe tèmi. Ariwo ayọ̀ làwọn máa gbọ́ láwùjọ. Àwọn olódodo ni bíbélì sọ. Ire lọ́wọ́ ọ̀tún, ire lọ́wọ́ òsì. Ire ní àríwá àti gúúsù. Ire ní gbogbo ọ̀nà mi. Ire ni, ire ní tèmi. Orí mi má ṣe gbà bọ̀dé. Tán bá pè ọ́ lápẹ̀ta má ṣe jẹ́. Ẹ̀dá mi máa ṣe gbà bọ̀dé. Ẹni bá wá torí tèmi gbègbè. Bíi ti Amani lórí Mordecai. Ó jẹ́ tiwọn kó jẹ́ tọmọ wọn. Orí mi máa gbà bọ̀dé. Ẹ̀dá mi máa gbà bọ̀dé.